Splendid Cartoon Yorùbá. Màámi, olùkọ́ wa ní pé mi ò gbọ́dọ̀ wá sí iléèwé tí mo bá mú owó ẹ̀kọ́ mi wá. Wò, sọ fún olùkọ́ yín pé owó pọ̀ lọ́wọ́ mi, kó ṣe sùúrù fún mi di ọ̀sẹ̀ tó ń bọ̀. Mo ti gbọ́ màámi. A ajá. A ajá. B bàtà. B bàtà. D dòjé. D dòjé. E ejò. E ejò. Ẹ ẹyẹ. Ẹ ẹyẹ. F fìlà. F fìlà. G gèlè. G gèlè. B gbàgùdà. B gbàgùdà. I haúsá. I haúsá. I igi. I igi. J jagunjagun. J jagunjagun. K kìnìún. K kìnìún. L labalábá. L labalábá. N màálù. Ní màálù. N nàngúdù. N nàgùdù. O òrombó. O òrombó. O ọ̀bọ. O ọ̀bọ. P pẹ́pẹ́yẹ. P pẹ́pẹ́yẹ. R ràkúnmí. R ràkúnmí. S sálúbàtà. S sálúbàtà. Ṣ ṣìgìdì. Ṣ ṣìgìdì. T tòlótòló. T tòlótòló. U ukù. U ukù. W wàhálà. W wàhálà. Y yànmùyánmú. Y yànmùyánmú. Y yànmùyánmú. Y yànmùyánmú. Ẹ káàárọ̀ olùkọ́. Káàárọ̀ ọmọlòkùn. Owó iléèwé rẹ̀ ńkọ́? Màámi ò fún mi, wọ́n ní kẹ́ ṣe sùúrù dọ̀sẹ̀ tó ń bọ̀. Kéde máa wò ó, wọ́n sọ fún mi pé owó wà lọ́wọ́ àwọn. Ìyún ni pé owó ń bẹ lọ́wọ́ ìyá rẹ kò sì fẹ́ san owó iléèwé rẹ. Ó dáa náà padà sílé. Èrè sọ fún ìyá rẹ pé mo ní kò sówó kò sẹ́kọ̀ọ́. Màámi, olùkọ́ ní kí n máa relé pé kò sówó kò sẹ́kọ̀ọ́. Ọmọ olókùn, ó sọ fún olùkọ́ rẹ pé mo ní owó pọ̀ lọ́wọ́ mi ni. Mo kúkú sọ fún wọn, mo sọ fún wọn pé owó ń bẹ lọ́wọ́ yín. Rárá o, owó pọ̀ lọ́wọ́ mi yàtọ̀ sí owó ń bẹ lọ́wọ́ mi o. Màámi, nǹkan kan náà ni méjèèjì. Ẹ̀yin náà mú nínú owó tó pọ̀ lọ́wọ́ yín kẹ́ fi san owó iléèwé mi. Ọmọ olókùn, fi ara burúkú balẹ̀. Tí mo bá ní owó pọ̀ lọ́wọ́ mi, ìtumọ̀ rẹ̀ ni wípé mi ò lówó lọ́wọ́ lásìkò yìí. Ẹ̀dà ọ̀rọ̀ ni. Irú ẹ̀dà ọ̀rọ̀ wo ni? Kí ènìyàn máa parọ́ mọ́ ara rẹ̀. Eléyìí kì í ṣe irọ́ pípa. A máa ń lo ẹ̀dà ọ̀rọ̀ nígbà tí a bá fẹ́ sọ nǹkan burúkú mọ́ ara wa, bíi kí orí máa fọ́ mi, kí ní orí ń fọ́ olódì mi. Màámi, ó ti yé mi bí kẹ́ níta ló jẹ́ran nínú ìṣasùn kí ní olódì mi ni. Ọmọ àkẹ́, oúnjẹ yìí náà ni, àfi bí àfiṣe. Splendid Cartoon Yorùbá. Àwàdà fún ìrẹ́gbẹ́.